محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. فالسلام عليكم ورحمة الله وبركاته. يقول المصنف رحمه الله في الحديث 61 و100 وألف عن فجلده بجريدتين نحو 40 قال وفعله أبو بكر فلما كان عمر استشار الناس فقال عبد الرحمن بن عوف وخف الحدود 80 فأمر به عمر متفق عليه. ولمسلم عن علي رضي الله عنه في قصة الوليد بن عقبة جلد النبي صلى الله عليه وآله وسلم 40 وجلد أبو بكر 40 وجلد عمر 40 وكل سنة وهذا أحب إلي. وفي الحديث أن رجلا شهد عليه أنه رآه يتقيأ الخمر قال عثمان إنه لم يتقيأها حتى شربها. وعن معاوية رضي الله عنه عن النبي صلى الله عليه وآله وسلم أنه قال في شارب الخمر إذا شرب فاجلدوه ثم إذا شرب فاجلدوه ثم إذا شرب الثالثة. وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم إذا ضرب أحدكم فليتق الوجه. متفق عليه. وعن ابن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا تقام الحدود في المساجد. رواه الترمذي والحاكم. وعن أنس رضي الله عنه قال لقد أنزل الله تحريم الخمر وما بالمدينة شراب وما بالمدينة شراب إلا من تمر. أخرجه مسلم. طبعا هذه تقوقك تبقى بقات السلايوة هذه تي أقوى وجوالوني هناني الحديث 64 بعد 100 والألف. إقبالي ولا تدعى أبو هريرة رضي الله عنه هنا النبي محمد صلى الله عليه وآله وسلم وأن إذا ضرب أحدكم فليتق الوجه. متفق عليه. تاني كانوا يوبا نايا قصر فجو تاني كانوا يوبا نايا قصر فجو لا شك ننايا أنبنينو باوي التي الشريعة tofi pawala se lori awon awakan teyan ba huru re kebet sima ipe ni to ba se zina to wa je po mageni lokunrin tabi lobinrin ti won ba fi le jeri zina le lori pelu elerin merin abo nga lo wa jewo àbótí ẹjọ́bìnrin lábárí tí inú rẹ̀ yọta láì jẹ́ pọ́lọ́kọ irú wọn wọ́n sọ pé wọ́n ṣe zina wọ́n nà ní ẹgbọ́gọ́rùn pẹ̀lú àtìmálẹ̀ ọdún kan ẹgbọ́gọ́rùn nínà tí wọ́n ní kí wọ́n nàyàn ara àbáwí tí ṣẹríà tó ní ká fi nínà ṣe fún yànnú. Bákan náà
ẹmọ kítẹ́ nìkan tọba sọyàn lóko ẹ tọba sọyàn lóko ẹ̀sùn irọ́ kó ṣe zina nígbà tó ń ti ń sì jẹ́ ẹni tí ọmọ pamọ́sẹ̀ kúrò nídìí irú wà burúkú yìí ìgbà tí wọ́n ní kó lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá lórí ẹ̀sùn zina tó fi kàn án ò rí ẹlẹ́rìí mẹ́rin mú wa ìwọ́ jẹgbọ́ ọgọ́rin eléyìí náà jẹ́ ìbáwí kan nínú àwọn ìbáwí tí ṣẹríya ló ní ká fẹ́ gba ká fi ṣe fún yàn nínú àwọn ìbáwí tí ṣẹríya tún mú wa tó ní lùlù ní kẹlu ẹni tó bá ṣe bẹ́ẹ̀ òun náà ní ìyàwó ìyàwó tó ṣe pé ó ti sọ́ra rẹ̀ di karanjágbọ́mọkọ lọ́wọ́ ọkọ wọ́n á pàkíyèsí rẹ̀ látara à ń ṣe ìkìlọ̀ fúnni ìkìlọ̀ tó ṣe fún ìyàwó rẹ̀ yìí ìyàwó gbọ́ ọgbọ́ lágbọ̀gbọ́ntì kọ̀tẹ́lé àjẹ́ pé ọkọ̀ gbégbèsè kejì òun náà ni kọ́ yan ìyàwó rẹ̀ lódì àmọ́ hadith an-nabi sallallahu alayhi wa sallam ṣàfihàn rẹ̀ wípé wàlẹ̀ tahjur ìlà fìlbẹ́ìt tó bá fẹ́ yan ìyàwó rẹ̀ lódì inú ilé náà ló ti yan lódì ò ní jẹ́ pé o fi lélẹ̀ fún ọ lọ sun bòmí torí ẹ̀ ni tó bá jẹ́ pé ẹjọ́ máa kọjú síra yín tẹ bá fẹ́ sùn ò ní kọjú sí ẹjọ́ máa ń jarunpá lu ra yín ó sùn lọ́nà tó ní jarunpá lu anybody tẹ́ni bọ́dì ò sì gbọ́dọ̀ jarunpá lu ọ òun náà tí wàá mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ eléyìí náà tún wúlò olùwà ní fọ́bọ̀rìbò hàn ìgbà yín ni kẹ́ ẹ lù wọn báwo lẹ ti ṣe lù wọn sunna nabi sallallahu alayhi wa sallam fi hàn pé lólò tí ò ní mú ìpalára lọ́wọ́ òní sínú pé alùyàn àwọ̀ bo alùyàn egun dá àbí oríkèrọ́ so eléyìí túmọ̀ sí pé àwọn èèyàn máa lùyàn bẹ́ẹ̀ náà ni tó wá pé ẹrú sẹ̀ á lu ẹrú débi pé ṣẹ̀ríà sọ fún wa pé tó bá pé ọ̀ràn tẹ́rú dá ọ̀ràn tí ṣẹ̀ríà sọ pé kán ti torí rẹ̀ kán fi nàyàn ni ẹ bùkátà kẹgbẹ́ lọ sí ilé ẹjọ́ ṣẹ̀ríà kó tó di pé wọ́n dájọ́ wípé kí wọ́n lù ẹ̀yin gan tó bá ti dá yín lójú pọ̀ sẹ́rú ẹ̀sẹ̀ yín á gbà fún yín pé kẹ lù ìyẹn ẹrú yìí sọmọ ọ̀dọ́ tó bá wá jẹ́ pé orí lúlù tẹ́ ń lù lọ́ba dákẹ́ lọ́ba bọ̀ mọ́ yín lọ́wọ́ wọn ò ní mú yín pẹ́ pa nítorí pé àtohun àti tó ní nǹkan níní fún yín bákan náà ọmọ yín òfin ẹ̀sìn islam ó ní tí ọmọ bá ti pọ́ ọmọ ọdún méje pa wọ́n láṣẹ kún ó ṣe sọ̀lẹ́ ẹ sì gbọ́dọ̀ lu wọ́n nítorí àìṣe sọ̀lẹ́ àmẹ́yìn àbáyín wí lórí àìfòró wọn láti ṣe sọ̀lẹ́ láti ìgbà tọ́mọ ti wà lọ́mọ ọdún méje tọ́mọ bá ti wá pọ́ ọmọ ọdún mẹ́wàá tá a bá ní kó ṣe sọ̀lẹ́ àtọ́ dá lójú pé kò ṣe ànábì ní kẹ lù wọn tó eléyìí náà ń bẹnu ìntàntì torí rẹ̀ náàyàn tọ́ba wa yé wa báwọn ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ nígbà tí a bá fẹ́ náàyàn ní tí máa wo àwọn ẹni tí ó mọ́rẹ́ lọ́wọ́ fẹ́ fi náàyàn àbẹ́ni tó fẹ́ fọwọ́ fi náàyàn òun náà ni kí wọ́n gba ìtì ẹ̀ láì tí náàyàn gan rí i pé gbogbo halẹ̀ tó máa ní máa gba ìtì ẹ̀ máa gba lójú ẹ̀ islam wa ni tẹ́nìkan nu yín ọba lùyàn kọ́ gbọ́dọ̀ gba létí èyí tó wù yín gangan ṣẹ̀rí àlẹ́ gbọ́dọ̀ sí kí ló dé nítorí pé ojú tẹ rí yẹn òun gangan níbi tí ó jẹ́ àyè tí ó níyì jù lára wa àyè tó ga jù lára wa nù torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ gbọ́dọ̀ lùyàn kẹgbà létí ìṣe ìyàwó rẹ ni ìsọmọ rẹ ni
isi seni to se sofin ni ti ofin so wipe igbawe re ni ke na e gbodo na loju njoro ko tan ba ti fi lulu tan ba fi ba oju eyan je won ti ba on gangan je ama tan ni ko wa wo ko fe ibo ana man to fa to fi fe mo ntori pe won fi lulu won fi fa ba mu si ni ibi eke won fun ni egba egba yen si yawo ba to roju re lo so pe ah actually ke se pe Allahu adada o sugbon oju re ti mo ri yen ko je owo mi ben man na ya loju tori e ni ofin sharia wa lori pe eru re on to ba fi le na to gba leti o bokun lorun re ama lai je pe tulas eli selebe sele pupo ninu awon hadith annabi Muhammad sallallahu alaihi wasallam to lowo eru ba ti le gba eru leti eri jo bokun lorun re niro eti won mu aba nabi sallallahu alaihi wasallam ti won pe ni amatun sauda erubirin dudu to lo re mu afa nabi sallallahu alaihi wasallam pe ko won bo nbi lere to ron fe bokun lorun re se mu'mina ni abi eso luwa gbo dodo nto sele ni po gba leti ma to ti wa gba leti ama ko fin sharia ni yo bokun leru lorun re ama ti ese titulas yani ke ese to se o pe fun pe ko bokun lorun re ke ese titulas ki lo fa nitori po wo re ni o le ra o le ta nito to ba ti ni ko bokun lorun re o ti bo mo lo sa mese to seun o pe fun pe ko bokun lorun re nitori pe o fi iye to luwa fi fun fun iye to luwa fi fun ni pe iyan lo na to ba ti wa gba lo leti un o ti da ire ni seri re ma gba iti e ma fo leti gbo awon ede to n pe ede buruku ede radarada o si ni salai gba iyan leti njo kan o ni salai fo leti njo kan ogbodo nayan ko gba leti o ogbodo nayan ko gba leti awon orike kan be ni oju wa ti won je elege ni oju wa leyin ju wa eyin ju te ri ninu awon orike to ga pupo julo wa oni je ko ri gbogbo nkan to da to luwa da oni je ko da en to le si o lanfani ma yato si en to le si o le se te mo kan le gba yan leti keyin jo baje be ni eyin jo ti po da o riran ma dada ani se ani to ba gba yan leti pa le kini pa le keji pa le keta toju won ba fo ko ni ama o rabaraba ni ama o ninu awon orike to tun ga eleyi tin be ni oju wa leti won ma gba yan leti te ti o di to rowo nipan jura won lo owo ti e mi le jowo rondo owo elomi afi bi shove o si ni agbara bi amma to ba gba yan bayi yan no pe inna lillahi wa inna ilaihi rajiun tori e eti won le beti yan je latari kon gba yan leti koda ninu fiqh won ni won le gba yan leti kokolo daru nitori pe to ma gba yan leti mudumudun to wa ninu ori un o le san jade gbamu ni ti owo un to ba concrete solid the level tan so
o le gba leti ke ri ki mudun mudun o si joja de gba mu eyan ba di dadan didi so eyin be lenu jama won le gba yan leti ke yan bo tori pe tele na gbogbo eyin te ri ta ko senu opolopo re manage level ni ko se jebe se bi nkan to fe je apu ni won wo pe won tin je apu ti pe o wa je toran o mo pe yin ti gbo bi won na se dagba bo se te apu bai eyin meji lo ba lo se ru ele won ma ko I 44 bi ti o ti da to se dede yin se oyo abi oni bi oyo yin mi le bere si mi e si ma pe ninu medicine awon dental studies yen won ti perfect re lo titi titi doni e perfect e na le lo plier yo yin e ri pe teyin ba mi kini won ni ti won fun wa generally in ti won so ni pa won se kini awon yo eyin ro ti wa mi tele eni kan pelu 40 buruku eyin ba di pe mi se mo ka ko ba nla ni tori e iwo ofe kenikun si o le si ofe kenikun ye da re pada iwo se le je sababi tenikun fi si to fi se lomi le se to fi yi se denikan pada ma gbe anybody leti asetan ni lo man tiyan ni so ma ni ko da ni ma wuyan o ri pe gbogbo eyan ni ma fi da sa ma gba iti e to ba so ma mu e to ma gba iti e gba iti na ni ani wa gboro gba leti tori pe nti ma wuyan ju ni tan ba ni ko ma se e ki sara wa lo lo ma re but bi ko ba to ma re je ko wa lo ni awo re but bi ko ko yi se da re pada ko bi o wa kal ko ma lo lo re la lafia to tori pe oju on lo gaju lara ba ti se wi tori eni o se wanu hadith annabi muhammad sallallahu alaihi wasallam ko aqrabu ma yakunu al'abdu min rabbihi wa huwa sajid igba teru suma allah ju ni igba teru ba fori lele tori ara oju ni waju ori ibi to gaju lara re ni to ba fi lele fun allah igba na lo je da to gaju lodo allah kilo de ti wo re ra re le to be nitori pe ogba poluwa wa lo gaju lo fi so pe subhana rabbiyal a'la ogoni fun oluwa mi oba to gaju emi si ni eru to yepere ju ama fun oluwa mi so ibi to wa nfin kale ara oju re ni so e kon mo bo gba leti gba mu gba pe kini kilo se kilo se kilo se to fi ma fun o ma gba leti koto akramakumullah iyan ma lu yan le ba bi kan te gbo lo se yan su tan bi teyan o lero ene je porun lo fe na egba kan lo tabeyin ju ni belomi se do loju fi fodo ninu e omi wa tun wa sele gbowo obi obi ni sababi to ma fi waye to ma fi leyin ju to da obi na ni sababi to ma fi da lai loju gbogbo royin mejeji ni baba gba iroyin to da ti ti oda oluadaku ma se ti wa be tori eja sora o eja sora o yawo e won fi omo yen fun ola lafia leyan dada to gbadun to pe o si ri o wu o lo so pe yes yawo temi nfe ni mo wa ba omo olomo je fa awon obi re o bo ba ni di re fe ma ma se lese o ale nikan so pe actually all law amo won bo je fun elomi ti o fi o leyan
tawon ofin ni le nti o wu won lara re fe ma ah ika olori ibu eyan buruku ti ogbadun won si omo fun o won fo mo fi fun ehana era ko egboru ede buruku ohun ori po n damage re fellow mi ti o so po won fe o ti o fi ni ri nkan kan ti o wu lori so po won fe o ese ma pe njo ti iru re wa toro omo koni so pe hana lohun o kosi ni so pe skosko I ma sun le kan lari obirin kan fe jo sun oni bi ti oko un lu onde ti gbogbo oju re to yo ko nbo ohun wa mama lo du ohun waju re pe baba alagbaja baba alagbaja so that se ma pe eh won ti pe oju loro wa bi se nwi mu baba alagbaja ko kilo se so mo ko fe wo kilo de to npe mi oni a gboju sisale bi gba tin se salat e wo e gboju oke n do si fe pa kesi ni pe wo bo se so mi da subhanallah tien ba lagbara tien ba lagbara okunrin egbe re ni ma pe nja sahwalala to je pe ko to tadi mi pe kini kan ti gbe on ti fi on awon awon ara sama ko to ti kan lo male to a je pe o ma lo o ma lu omo lo ma lu kulu to ma pe ti eyan ba sora se eyan si se na ni pelu omo pelu yawo eyan gbodo sora se mo wo bi aida to ma se bo ti se tobi to ko fi so po bawe aida ti binun to seun o si o ma le se nan ma si wo bi awo re se lenu tin jaite ko fi so po bawe o ko lagbara o enu ni o tori pe ta ma nfi obirin sipo okunrin ah o ti si o si selese ju toro le so pe gbogbo ton ma lu ntele to nfi ole a lura loni ni o ah lura bawo nbo lo fegun na si nisi to ba gba owo obirin mu to ba fun bayi pelu agbara o le so se kan ti o po wo sandu oni to si je pokunrin a o ti gbagbe po sele laarin seju melo ma se yawo re lesi o elege handle with care obirin ni e yo ma janu ko ma se sati ma woran eni to mu si se lo nwa rora jade nle jare to ba se sa ko pada wa ma si si file o ike so ma ke to mu mi jade nle lekan to ba ti si file o ibanujo di tuntun san ko bo bi gba ti kankan sele tori de eleyi ma lu yan loju o eyin oluko te nko awon omo ise leke o ise sukulu le ngba won o annabi sallallahu alaihi wasallam e ma lu omo e ma lu omo loju opolopo ika ni won won laanu se ta ba ti lu omo se lese ko ni kowe ta ba ti lu omo ka fe gba da pattern si lori loju ko ni ma keo to fi wa je pe lulu lulu ina ni se be se lu eyin nu te fi ma keo te fi ma we okay ka te wa pe awon oluko ti yin na bi ase lu yin nu awon so pe nitori pe awon eto ko yin gba won oye ti won bo se ma o na ni pe ara lulu le ko wa o ti yi pada bi o ti ya ko yi pada o ti ya ko yi pada e wa lu omo de bi pe to bi ba ri koni ma koni domo ti e mama e se wa na si ni ki actually ya se se tani
tani o ni teacher tin ko wa ni kini ko wa e for apple lori e for apple lo fe so me di dakuda la ilaha illallah amuni korira ati lo suku lopolopo inu bibi ofo ti ba ndo la mu ma se ticha emi egbe binu dakun lo sise libra tori pe awon omo in to fe lo mo ma se leyin na ni ti o ti bi ma gan ye ko se ticha tori pe experience re oni po eni to ti lo mo se mo pe omo ti ma don la mu le pe in ta ba ni ko ma se ni o se bo se se suru fo mo re le o le try lati ma se fa awon omo lo mo school wan ni ti o ni ru eni oni ma ye eni o bi kan ri on kan de sokoto ma di ka ti o lu omo olomo pa ko tun ni mo ko nse nkan kan e se bi boya bi spear kan wa ti o fi jaro fa awon obi pe a ti lu yun pa egbe leyi e so ara yin o iwe won ni oko mo ke won ni oko mo won ni ko ba won so mo awon lese bi o wo form e for apo re jo mo pada le lalafia iwo gan lara ko seni to sai da laye to se po na ni ma ko la bo se pe njanu lori ro sakoji ala npero awon eleyin se ba ma se wa school ni se bo se wa leke oni e ti so ma didakuda e wa ni e seyin mo to se in to ri ko se won gbe wa fun ko lu pa ni se wa le gba kon so ma ti e be abo gbadun elomi omo soro bi gba to riri o pe pe se man to se omo odun meta se mo ki lo le se opo nyawo ni gbogbo e na lori e for apple na ni pe won we ko down your down won ma o pe ki la n fitina ara yin si let A stand for alphabet don't let it stand for apple omo na gba won na se didirin won ma so pe why must it be A for apple won so pe A for apple won ma ni A for alphabet e wa megbe won lu tori de le eja so ara wa o emi ma bo lai luyan bo wa ni ta ba luyan to ba bo seni to luyan won bo wallahi ta'ala oni bo kini wala iba ye yi nani ase mu kankan lori ro ebi nani wa na ko titin so ori sen to wa ti tori re po mo olomo kabbaru allah isiro benjo gwindal qiyama ko sin kankan ta se wallahi ta mu je afita ba se allah ta toro aforijin ini oni bi wa lere afita ba seyan ta toro aforijin lodoro to forijin wa loluwa oni bi wa lere njo gwendal qiyama ni oni gbesan fun to e sora o e ri pe lulu teacher mi le fi to school fun yin torohun nkan kan da ori re laamu ko si ojo na laye tobi kan ni wa pariwo pe won tun ti lu omo temi na eyin ko n to gbe wa na lo gbe mi na wa o lai se pade kaluko yo ma be oni yo ma o yo ma yo ba si bo won ni toju oba ro tagbadu oba gbo oju takota bo nko ni oja ebi su kun function le ngbo ma te ba ti le awon eyan ti won ba momo wa mo ebe nu kon so di pottery ni elomi latari lulu won fi le awon ma le ke o ani ka awon mo wa keko ni eyan wa mo kankan lati aro ta awon ma ti wa won wa bi wakati meji a ri ke o te ko won a se riye lulu te ti lu won fun kini ninu education awon ni to mo nipa ka ko mo leko pin si meji nipa ka lu omo
akan ya ma lu ara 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 akan le le lu won but pelu odi won enu gbogbo won wa ko pelu lu on ko le ko nitori pe te ba ti fi ko awon omo pe ma lu won ma lu won na ni omo kokko korira ile eko koni fe lo mo esi ma pe ko si be se deru bo mo te jaju mo pe o gboro sunle o ton ba bewu lorun re won ori abi won ni ri won ri olomo mo bo nse fomo nle lana ori be se soda loni se yo wa da suku yinru yo wa da leke yinru abi won ni daru won daru nitori ke ton ba wo ran oku omo won gbe wa le njo kan o tori de eleyi ma luyan o baba luyan ma luyan loju o ma luyan loju o laye nbi won na ni salai ri ko to ku won re ni ti won loju re oriran ma to ye ko ton ba wa pitan bi o ti se riran ma ko riran ma o tumo si ko ti riran ri ton ba wa tumo idi ti o fi riran ma eru ati luyan bo na le so pe le ko lolo oluko ni o mo egba dede ayin ju lo se loju ba fo se ri pe iran lo kekere ko loluwa se fun gogo wa ta fi keko wa tan ta fi keko wa de bi won iluyan rara nbe toluwa tun ni keyin ju wo tun ma be lalafia alhamdulillah bi allah ti se ba wa so eyin ju ti wa na awon omo olomo na tan ba wa londa wa e dakun eberu allah nitori to ba se dada won pitan re to ba tun se da keji won tun pitan nipa re te ba lu yan ma lu loju iyawo to feun tinu re ndun I love you to ba je pe baba re mama re won ba ti fi egba ba oju re je o daju ko ni fe o to ba si lo fe o daju ko jojumo lomo foro ranse si baba ati ya re ton se leseun pe okuku daju bo se wa ilo ti o ba si baba re baba ka subhanallah awon obo mo yan je da lo ba to fi fe da ku ma damage omo won fun wa ma damage omo won fun wa tori e te ba lu yan egbodo lu loju o egbodo lu loju ehn eleyin fi han wa pe ti o ba je pe lulu yan o ti ditulasi mo le lu yan tori pe n to wu waju ta ba lu yan na ni oju agbo oju e apo oju e aha mo wu le lu yan ti o ba je tulasi hadithi n ko wa be e to ba je tulasi ngan sora foju ama ti o ba je tulasi dakun pa mara gbe mi nto ti daju nu e ri te yan ba gbon ninu gbesi aye wa yi ka pe olu enikan to ba gbon leyin to lu tan te pinya lori pe tun le pade lola titi te fi pade lola o mo be allah ni pe ya rab ma je ki lulu ti mo lu omo yi ko selese o ya rab ma je o je ki won wa tu fo omo yi o ya rab tori ti ba ni oku ta lopa to ba gbanu o tori gogun ta fi sere o wallahi o ti daran to ma ba fi le ku o ri won wa di titi lori nte se pelu re lana nke lana won ato mo kan jo nsere ni school teacher kankan gba mu ni won lu ti koda to ba re pe 1 over 10 ni lulu to wa lu lede o ba won lu ti e mo ko ti ko ja 5 over 10 to awon obi kini won se won link e lulu to lu na lo pa tori e da ko e je ka ma ronu ka laro jinle ko laro jinle to ni fi ma lu omo lukulu e n ba laro jinle o ti megba gan ero obo o ti megba ero obo
eh ta ba ni ma lu loju e kan kan bi kan la wa to tun je lege e se ko megba ko mo ko bo kunrin lepon so fe pa ni pe oju la na bi so so tori e wa ma ja alu zahir to ni nila kai pe e oju la na bi so ko si bomi ta tu ti le lu ni e ko megba ko mo si bobirin loyan so fe pa ni so fe pa ni tori e gbugbu awon bi ti oje awon ni ton ma ro won ti pe karate ton ma taekwondo ton ma ro awon ja yen ja awon ma makatil awon bi to ki ton ma lu yan be yen oku sora fun o sora fun tori ko mo ba lo loko eyan lorun se siri bi tinu ba ti bi yan teyan lu yan ko si bi ta gba o le ta ba tori awon so pe ngba ta awon so ha baba fe lu awon iyawo won to kan lo lo won rora ka so won bayi yo ka so iti aso bayi yo si fi gba nbi ese lo ba tin o da ni si ka pe bo se fi gba iyawo re ni won ba ni obirin ku bo se fi gba bayi lo ba ku ta lo pa iwo lo pa bo fi ti se sonu iwe se mana ko waku an bo si bo si wo to ti ra ko boku elenu meta nitori pe ti o ba ti je po loruko bu mo wa kan fun ra re so ara re gidigidi emi te ri yen o leju be se lero lo eni to jo ku re ti pe to ba baja tanu won lo pa iwo na lo pa ma lu yan o afi to ba je tulas to ba si lu yan sora foju labe sora foju tun sora fa won abi to se wi pe aye ku ni labe ba en ri pe awon se si ti wa lawon orilede wa won yi on fe ipa kesi ise si awon ti o laro jinle po lawon orilede wa yi eriketi aigboro eni ye kan ba ti sele laarin wa tenikan in ti o ma se kini keji wa ni bi ka bota ka lura wa abe yin ofura be bota o ma bi oda ko ba je baba nla ya loni ah ah eyin agbalagba eyin agbalagba eri ti eni ko ti ma se o ti ma yo isan pe kini wo apa mi bi ma lu kọ́dà ìyàwó rẹ̀ gan tún lè tì ọ́ ta pé ẹlẹ́kùnrin wa sọ fún pọ́kùnrin bẹ́ńlé ni wọ́n náà bá sì máa bọ̀ pé ta lẹ́ni náà ti máa lu ṣége sí ọ́dà ẹ̀rì ní títì gbà mí ẹ̀rì táwọn ọkọ̀ tí wọ́n dá má lọ tí wọ́n dá lẹ̀ fún gbogbo ọkọ̀ kí ló dé ẹnì kẹ́kọ̀ọ́ àfi mọ́tò gbá mọ́tò ẹnìkan ni náà bá ti di kó ń yọ aago ọmọbẹ̀wù tó wà lókè ẹ̀yin àgbàlagbà yìí tó kí tọrọ bá dàrú ọyẹ kẹ́yìn ó lè dá àwọn kéékèèké márùn wàlá ẹlẹ́bàárí tán ti fúnra wọn lọ́rùn eléyìí fa ẹsẹ̀ yọ ilé náà àwọn èèyàn ní no pé no no what ó túmọ̀ sí pé àìláròjinlẹ̀ yẹn pọ̀ kí ni dà wà láàmú ga àìlẹ́sìn òkun nítorí pé lábẹ́ ẹ̀sìn ẹni tí mo bá lọ fún lọ́rùn bá wọn láì tí kan lẹ́sẹ̀ tó bá kú wọ́n sọ pé mi mọ̀ pa sẹ́rù ọba mi àbí òní bá mi wàlá ìrù ọba mi kí n jẹ́ ẹni tẹ́nìkan tí ó lóun fẹ́ lù ó sàn ju kémi ọ sọ pé ń lù ọ lọ sẹ́mi kébi tá a máa ti ń pakuru mọ́ra wa tá à ń ṣe kínní á sọ̀rọ̀ tí ò yẹ nínú ọ̀rọ̀ tí ò yẹ tá a sọ gan a lè sọ pé kí ọ fẹ́ kú ọfẹ kú ló ń bá sì ṣubú lọba ẹ àwọn kan máa pàtó bàbá ìgbẹ́jì ńgbà tó ní ọfẹ kú ó sì ṣubú sẹ́mi pé àwọn kan ẹ mú ọlọ́pàá o. eléyìí túmọ̀ sí pé àìláròjinlẹ̀ tó iná gba gbogbo nǹkan jẹ́ ń bì agbálagbà ni wọ́n
o si ye ka pe won na ni le ton dari se lulu re ni wa lo solve gogo problem ibi te ma tin fa wahala emi en kan le bombe to ba pe awon olopa wa ma keep record won le fun wa ni egberun ainiye awon eyan ti won ti se ku para awon be lori titi pe ibi ta won kan tin ja si pe o gba mi ko gba mi ti won tin nara won enikan ku olopo on ni sample re ti opo tori e eda ku e je ka ma fi suru ka ma fi to gbogbo nkan lulu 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 ko ni ma solve gbogbo problem to ba jitulasi to ba nayan mana loju si sora fawon aye bi to peter ba ti luyan le ku le ijaba hadithi to tele le owa lato da abdillah ibn abbas radiyallahu anhuma qala qala rasulullah sallallahu alaihi wasallam la tuqam al hudud fi al masajid aki fi ya jeyan lori po sese to ni gbedeke ya kan pato ninu masalasi bi ke yan jale ani ge lowo ninu masalasi ke yan se zina o si je adelebo a fe so loko ti eku ani so loko ninu masalasi eni to paro zina mayan ani nalegba ninu maslasi eni to muti ninu maslasi ko ni o ti jegba re aki fi ya ese to ni gbedeke ijiya aki fi jeyan ninu maslasi eleyun ti an so nu o ko tumo si pe a le se dajo ninu maslasi a le se idajo feni to se ninu maslasi ama ijiya ti idajo bi a ni fi je ninu maslasi tori gbe ni bere sin islam maslasi ona ni le josin maslasi ona ni le dajo ninu maslasi ni won ti joko dajo gbogbo pe maize o se zina awa banabo muhammad sallallahu alaihi wasallam e for mima alghamidiya o se zina awa banabi e for mima bo won ti abanabi maslasi na ni lati maize to gbo tun anabi ko apa osi o ti lo banabi la apa osi anabi to ko koju o lo banabi waju anabi to koyin o ti lo banabi leyin a lo se zina e for ma anabi ni se ori re ti da lori ni o lohun o se were ri tori ki se mo kin tin bere fun kini iku so mo tan pe nzina anabi tun ba wona abayo ni o oni o mama na anabi no ki abere bonu ti e oni be ni inu maslasi na la anabi ti dajo pe e lo foma e lo so loko ti eku ele ituma si pe won le ma dajo ninu maslasi won le lo maslasi bi le dajo ama ejiya ti ejo ta da ba pe fun ninu maslasi na ko lati fi ayan je won ninu sababi to fa ona ni pe maslasi nibi ninu ofin Allah oran yan ni ka mojuto imatoto re oran yan ni ka mojuto imatoto re ona wo la fe gba ta fe nayan legbo ogorun ta le fowo soya pe ko ni to ara ta n ba nlo mo nbi wa pa julo ti je gba pe won ni won na legbo ogorun ninu iberu ko to di kon bere si nayan o le tito ara won le lu demi kan ko ni ko gogo ti o ba se lo se emi o to ko yi to da sinu maslasi akramukumullah
tore la lo ma so ipe ngba ti won ni tokunrin ba ni won fe lu ani gbe joko lori nkankan to e ko binrin la ba fe na won ni e da ipe sinu agban ewa re ipe nlomi ah sese mo binrin joko lori agban ta de ipe ta ti re lomi si won ni kilode won ni tori pe obinrin o lejo okunrin lo to ba ti gbe pe oke bayi number 1 o le ti to si gbogbo ara islam tun wa fe bola siri se o ke ni si o joko sori agban to kun fe pe ta ti fomi re we don't need lati wo pe se to ni abomi gba tambio to fe ma wa din ti o si almuhim be ba ti dami se pe aba dami si ati dabo na ba to be asiri bo abi obo bakana ka wa pese re gba kapa opa yan fe pa ta ba pa nu maslasi e je okunu maslasi abi oni kun be yo kun be e ta fe so loko ah ni si ba se ko maslasi la yesi e yan kan je bi pe ka so loko ku nitori po se zina adele bo ni wo set ye lati be on emi set ye se dandan ni ko ye pe oko yan o ma ba na ni baba se set ye ki se dandan nitori pe a mo nkan fun ko sunjura wa lo ko da ta ba tun sora elomi awa ta n so ko la mo sora wa o gbogbo aro giri maslasi daran awon glass nko gbogbo o ti gban dale globe nko elomi ita fe so loko ni oke ni o ma na oke ni o ma na ko si ni o ba di pe maslasi ta fo wa ko la tun tin baje yi ninu sababi tun ni pe maslasi te ri yen ki se bi tan ti ma pariwo o wa fun ka se sole ka se ran che Allah ka ke alquran ko buru ka kore ni le ko nu e eko esin wa ko se buru ka lo fun le idajo ko buru ka pe apero ninu re bo rowo se niyanju ta ni lo siwaju ni bi ta wa amọ pe awa fe nne nikan legba e dakun se an le lu yan legba 100 ki gbogbo eni ta si fe lu legba 100 ko mo ke ah aberujura lo elomi wa to ma e dapo egba mi o eni sori ibo so maslasi o din kan mi e ta fe pa nko pe ha e dapo e wo kunle abi ama e sanu mi se te yan ba so be yin gan se mo kon ni e so loko ni won ni e bu se eyin le ma so yan loko ke ma soro awa generation to ni to lori ibu re so ma poko n reti re tele ko to lo daran e baba mra e so loko lo so ko mo lori e ri ko ariwo yin o ti po maslasi o ni je maslasi ma tori e ni ko buru maslasi ba ni ile to po ko pe agbala maslasi ti se no maslasi ale lai kambe tati ma seru ba wi nfa won to ba se be lo man sele lawon lu to ma tin lo sharia to ma ni maslasi kan to ni ile to fe ninu agbala re won se oju ibi te gboro ti o wa te pe to ba kan pe won ba wi won je nda le ta ba fo gbogbo leun oju egboro n lomi ogba lo so to ba ti pari salat eyin eyan enikan se so fin ba won fi jo fin eyan si lo woran ta ba kan pe eyin no ko pa nbe bi oko kaluko wo ko ama pe nu maslasi la eleyi je ofin Allah tori ki maslasi agbodo panle ninu hadith kan anabi muhammad sallallahu alaihi wasallam oni allah fi hami iru ladatan wa lumami ogba to fi dori jankawo
tani kan ba mu ko nu maslasi so maslasi se vitale doti amba si bo si ko a ko paper re wa lati ta o ma ja paper nu maslasi se ara re lorupo wa ni ofankun ikun wa ko mu re wa fo nu o fi nu po maslasi Allah bi oleri to ba di jogun dal qiyam lati jo maslasi to ti wa gbogbo maslasi ko sinu record re ri po gba maslasi kan ri ama o wa nu record re po odo ti maslasi ri to ka ki sara anti si man ba maslasi je ki saye sin won bere o ti wa lati aya annabi sallallahu alaihi wasallam o wa nu hadith kan pa nabi wa maslasi lagbon bi ta nkoju si annabi ba ri tenikan to je pe o ha kele bebe bi kun lo si fan be ni awon ri toju anabi ti yi pada tori sahabi so fun wa oni tin kankan ta anabi o fe to ba ti le sele eyin ju anabi lati mama anabi e binu afi tan ba se so fin Allah anabi wa lo se bi kun yen o gbele fun o yi be o fe pebo tori aja ke sara o maslasi ke se bi to gba gbogbo awon wa ti o da tori re ani fi ajeyan ninu maslasi hadithi to tele leyi wala to do Anas ibn Malik radiyallahu an qala laqad anzala Allahu tahrim al-khamri wama bil madinati sharabun illa min tamr akhrajahu muslim oni Allah azza wa jal odaju ko ti so sisi oti mumu le wo kale nigba to se wi pe ko si nkan mimu kan ti won ma mu ti ma pa won ti ma mu atagege ti ma mu ahun rira to ju debinu lo debinu won ma re so mi anfani hadithi ni pe al-imam muslim lo gbe jade anfani hadithi ni pe gbogbo nkan ti mimu re to ba fi le mu ni hun rira laiko bila pelu onkohun ti won fi se oti la npe oro ko ye wa ko ba je rice won fi se ko ba joka baba won fi se ko ba je jero ko ba je agbado ko ba je bread ko ba je debinu gbogbo onkohun won le fi se kilo result si o mu ni hun rira kilo ruko re nu sharia oti tan ba wa da debinu somi won pe ni nabidh nabidh oti debinu nu koto bi pe ka muru e papa julo to ba ti pe ninu omi yo pada di oti nani ama laarin asiko die ni boye da somi ko le ba ro ke si somi yen ile gba lero ko e fe mu e da sibe ki debinu le ba ro ke je ko si wahala nbe o ama eni ti man fi debinu soti won re sinu omi fun igba pipe ti omi debinu yun tin yoro sinu omi un ti o fi pada wa di nkan tin pa yan lo ti so koto ko je pe ru re lam gbogbo nkan ton ba fi se nkan tin mu ni hun rira oti na la pe ani so pe oti o le jo ti o afi to ba pe so ajara ni won fi se o iyan grip ani so po ti o le jo ti o afi to ba po ka baba won fi se a le so pe oti o le jo ti o afi to ba pa gbadun won fi se kala on ko ton ba fi se ti ba sa ti ma mu ni hun rira ki loruko re oti to re ma bi o le ri pe sekete so ti ni abi so ti sekete eyan o ma sekete yoruba oti a yoruba local ni e soti ni abi soti oti ka oti ni abi soti oti ni burukutu
Oti ni abi so ti oti ni be ni emu nko oti ni abi so ti ogogoro oti ni abi so ti oti ni oguro awon mu ti o so ko guro ipa era ko egbo ko oguro oti ni abi so ti oti ni akramakum allah loni aye kan to e pon re bread som to ma re bread som to ba pe won se se wa gbe mu be ri tori re tori re tori re ntana bi ode to wo nu gbe to ti mu ti ni o an fi bread na soti be na ni eran to se pe potopoto to anu gota ini wa ma ko mu tiruani ma je ki ori odaru ah la ilaha illallah potopoto to ko ti ma gba be ko je orun gan oni je yan gbadun lo mi yan ni o ma mu senu pon sa fe ko ri odaru lo fin da nko la won kan ma mu tori won ni ma jo ri odaru alcohol wa nbe be na won kan kini solution tawon foga ti a ma fi le ifun taya so in la won da sare kisa yo ma fa ori o ma daru so gbogbo e ma da o kilo de Allahu azza wa jal o da wa da ko si wa le ran ko si wa lo ni lakai lo lu a fi gbe wa gaju awon eran ko yo ku lo omi yon wa ti kara re yo mo wa bo se fe da la ka iru fun ra re a'udhu billah ru na ni kini ka tramadol ta won ko mo lo pe ma je kegun ran won abi o je kopolo re o se bak ko ni di ko ma beru ndlea abi ki la npe ko ni di ko ma beru won ta lo beru allah nitori pa won le ma ri o eyan bi re ni won won le mamma po mu beru allah nitori pe oluwa nfe ko so opolo re yi oni manaqu taklif opolo lo wa lara re ni won fi nbo soro se ma se eni ti o ba ti lopolo won ni so fun pe ko se won si ni so fun pe ko ma se nitori pe ohun o ti je eni ti o lopolo tori na la so pe wereka una ri kan se sola lo ba nu maslas ni wa so fun pe lo salu alako to wole se egbadun abe egbadun to agro lo salu se oro ti e koja lo salu ala o koja lo salu tori lakai osi lakai osi tori de eleyi eje ka je eni to se pe la kai to luwa fun aso koda ke se n to mu lasan seri ogba ko fa nkan kan simu ti o je ki ori re odaru seri ogba ko fa ifin kan sagbari ti o je ko ori re odaru gbogbo n to ba le pa opolo la odaju pe seri ofaramu kini tuma apo lorilede wa mashallah la quwwata illa billah 250 million the giant of africa sugbon tan gbe wa sori ate won ri ke bi 50 million nu wa onimukumu ni won seru awon ele ona lorilede o ma fi safari pa won mo orilede o npo kala toro awon eleyan adanwo lasan ni won fun orilede won tori e ta ba ti ni nkan oda e ri pe sharia islam gbogbo nti oda won so pe ko da o wa ku sowo tin pa pa julo awon ti se muslimi a le ma ko kilo buru nu ka awon muti te ba won ni awon owo awon pa awon fe mu
Nai no mo ti sapa owo owo e lo na abe gworo e ri pe lodo ti won won ma tanra won danu tura lo se je pe iyo nka guo ti ti wo luko kan olopo iyo nka omuti ti nbe luko kan ju eme wa lo be ni gbogbo luko kan Nigeria yi o tun mo sika ti mu ti won mu sansan so Islam ko fara mo mu ko mu wa muslimi de ko de ko kon a so pe le mamu wa muti won le mamu awon ma muti la won fi yo e ka re la nte se da ame tun a ki ese ni te pe ni ya sunna ti nto gogoro le ba maslasi maslasi kan lu kan leba abawo maslasi won ta gogo gogoro gogo pelebe awon alejo kan wa wa be won a ri pe ah kilo te e le ko fa awon ele won to ti won ta gogo elegbe maslasi yo kan nu awon ya sunna maslasi ni ah ya bi de ati ri bi ya sunna ba nto gogoro tin ta pelebe ya bi de ayin bo lo won ri tori de lo do wa wa o gbogbo nkan ti ma fi so ti haram eni ka ri pe okay ti wa ri pe won da debinu somi e le mu more than 10 liters ire ko to di pe o mu yan ma hun rira kilo burunu ka won ma mu cup kokan re ti o to 1 liter oburu abi oburu ofin sharia so pe ma askara kathiruhu fa qaliluhu haram in to se pe pupo re ini ma mu ni hun rira a je kekere re na nko haram ni yes in be na omuti to le mu igo ogogoro katan ti oni mo pe mu nkankan ti o si tun wa mato ti oni kose boya ko to mo po mu o mu mu ku mu yo mu go meji seyin wa so gogoro di nto da fun kala e kankan kan re haram tori e ka so ra wa o musumi la wa o tori e ton ba mo wa lafi awon yin e wa lafi a musumi atente se musumi general medical check up tani ogbadun ju muslimi te be ma pa re ma se won so ma bere pe baba se se pe lawon ore birin kila ife for ore birin se yawo yin to yin abi o to yin won tun ma bi won lere pe baba se se pe muti seyin ma muti eyin muti tori ko gbogbo awon kan yen na I ma dakun are so muslimi won se se pe musiga muslimi mu afi bi wo se je ko nta siga ta ko fun to gba o le mu amo nta okay tita to nta na oran ni abi so ran oran ni se se pe mu gbo ayi gbo ba o a'udhu billah tori e muslimi ti won ba se iwadi alafia ti e ati alafia ni ti se muslimi el ko muslimi gbadun ju gbogbo eyan lo alhamdulillah tori ke ko sin kankan to le niyan lara afi ke allah o ti ko fun wa o si sin kankan to le siyan lanfani afi ke allah o ti se leto fun wa eleyi je awon bi ta fe duro ninu hadith yi oni yi bayi ti se ojo alhamis ojo kọkàndínlọ́gbọ̀n nínú so dhulqa'dah o ti dájú pé wọ́n ti rí oṣù ní asaudiya oṣù dhulhijja ó sì súnmọ́ kí wọ́n sọ pé wọ́n róṣù náà náà jà èyí tó túmọ̀ sí wípé ọlá iná ló so dhulhijja iná ni ọ bẹ̀rẹ̀ asti siwaju ma ninu hadithi
ti ummi salamah radhiyallahu anha ilayhi tu wa ninu sahih muslim pa nabi sallallahu alaihi wasallam so ku to so dhul hijaba wale tani kanu wa ba gbero lati peran leya ko tun gbadu mun kankan ma to so dhul hijaba ti wale o gbero lati peran leya o gbadu mun kankan ma ninu run ara re ekikana re abi awo re o tun ma si pe ko so to wale awon toto to ye ko mu kuro ninu run ara re eniko ni bo wi lori e bi ko fe farun abe re tabi ya re o fe din irun mu re o fe geri re abo fe fari re eniko ni di olona ile ya to sipo fe farun gban re abo fe din ku ni gbogbo gba won bo wi tori a so fun yin even lord of maliki ambi ari ninu okan ninu tira won ti won so wi pe eni keni to ba fi le farun gban yo jegba won o fi esin sere gbogbo gba ni ogboro murun gban re ogboro farun gban re to ba ti wa di ko sudul hijja yen wale o koraro nibi an gerun an ge kana amu awara kuro to ba je ko gbero lati peran leya mo gbero re o fe tayo mo ti ra o ti ra bo ti ra mo gbero re o fe tayo mo ti lowo e o lowo re nisin o ti lowo e nisin sugbon benu ero re po fe pa iwa ni wan ba we o ipo ogboro mu nkan kan ninu run ara re ma ekana tabi awo re titi to fi peran le ya re lojo odun to sudul hijaba ti wa wali ge bi hadisi abdullah ibn umar radiyallahu anhuma atiti abdullah ibn abbas radiyallahu anhuma bo ti se toka si pe ko si ojo kan ninu awon ojo aye ti allah ni fe si se re ninu e to si man fun yan ni lada to poju latari pe yan sise re ninu e bi awon ojo mewa akoko so dhul hijja anabi wa ni e po ni mi ma sise olore ninu e gbogbo awon se olore ise sin wa yato si po moju to salawatul khams to ma sa awon nafila na ninu e bakana eni nbe ninu awon to je pe asiko zakat wa ni ni bere osu dhul hijja yo zakat re yo bo si gba ko yo a ni yo zakat ni gba un e ja ma se sara ateni ti zakat wowo re ti sasiko ni ma yo ateni ti olowo to wo ti o ti wo zakat e je ka se sara ninu e ti en ba fe o le se siyam ninu e tori para se olore ni anabi ko la pe se olore bayi ato si bayi ọkan ni se suyam ojo odun ni to jejo kewa ama lati jo ti dhul hijja ba ti bere o le ma se suyam titi di ojo arafa to ba wa kuna lati se kankan ma je ki ti ojo arafa bo mo lo to ba sele pelu bi lati se so pe won rosu yi a je pe ojo arafa todun yi yo bo si yo mu accept wasi suyam ojo arafa padi ti kan wa la todo annabi sallallahu alaihi wasallam bi pe o gbodo se suyam ojo accept afi ko je pe suyam to je ti oran ya bi ramadan hadithi yun oro po lori e awon to poju ninu awon olumo ni ko fese rin le sheikh al-albani awon so ko fese rin le awon olumo wa so pe ko fese rin le lẹyìn náà ijọ arafa ijọ wo ni o le bọ si laye e ba mi siro re e mujọ ti o le bọ si wa se bi ijọ arafa won ni ka se suyam sa ijọ ashura ijọ ni o le bọ si so gbogbo ijọ ti allah ni
bi oru atosan bolu wa se yi ko sijo ti o le je ki awon ojo yan bo si ti o ba se siyam siyam wo lo nse siyam ojo arafa iwa tun se siyam siyam wo lo nse siyam ashura oh ni problem kaka so mi ani tin se siyam ojo keta la ken la ke dogun osu siyam wo lo nse ayyam albiyo ijo o ni o le bo si eleyun jabo ti se jamba akramakum allah hadith an nabiy sallallahu alaihi wasallam so pin enikan opodo dasu ya mo ojo juma si aya fi ko je okunrin kan yasumu yawman qabla aw yawman ba'da aven jo ba se su ya mo ojo kan ka to de juma ojo wo la ma ri ka to de juma abojo kan leyin juma ojo wo la ma ri leyin juma tori e gbogbo eleyi on be nu awon eri tawon olu ma so pe gbogbo ojo tawon ojo n ba bo si ko se hadithi masasu ya mojo accept afi to ba je po kan ninu ojo ramadan eyi to dogba lodo tu ani pe ko fe serin le eyan jabo se jembe akramakumullah ninu si olore to e ka tun se lasiko yi eni to lu aba gba fun pe ko lo si se hajj tori pe ise haji terin awon eyan lo lasiko to luwa pe to pe asiko se haji ti bere al hajju ashhurun ma'lumat haji awon osu ta dama ina lasiko ta ma se osu ta dama na ni shawwal dhulqa'da titi ojo kewa osu dhulhijja sugbon sisi se haji gan ima bere ni yawmut tarwiya olojo kejo so dhul hijja inojo la won gbogbo alalaji o gbe ihram awon eni to ba se haji tamattu ijana o gbe ihram pa won fe se haji eni tin se haji ifrad eni tin se haji qiran lati bere osu shawwal o le ti dania yo ma benu ihram sugbon ona ma duro won lo se tawaf al qudum won to se safa ati marwa won ma wa reti yawm al tarwiya ojo kejo so dhul hijja ijo yen ni kaluku won lo si mina awon to se tamattu ta won ti bora le leyin umra won ojo yen won gbe ihram hajj gbogbo wa to lori telemu atanti se tamattu atanti se ifrad atanti se qiran ojo kejo su dhul hijja yi ila lo si mina ojo kejo ama be mina titi ti le ojo kesan fi ma sugbon ojo kejo gbogbo salati to ba ti ba wa ni mina bere latori salatu dhuhr asr maghrib isha gbogbo to je oniraka merin ama se raka meji ama gbogbo okokan lakoko re ani se kapapo mo mi akoko salatu dhuhr la se raka meji akoko salatu al-asr la se raka meji ase maghrib lakoko re ase se salatu al-isha lakoko re ni raka meji ko sin kankan leyin salati ta fe kalalaji o se ni mina yi lojo yi joko ma se ranti allahu la won si ma se talbiya labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak inu re na lojo kesan tun wa ojo kesan lojo arafa on lojo to gaju lodo allah egba wa mi tun pe ojo odun lo gaju mejeji na lo gaju ojo arafa an la la ji olo si arafa on lojo kesan ninu osu dhul hijja awata lo aji na ojo arafa na ni lodo ti wa na tori pe ojo yen adua ta ba se lojo yen la adua to lo laju anabi sini to lore ju to hun atawon anabi to siwaju ohun tawon se ladua lojo arafa onna ni la ilaha illallah wahdahu la sharika la lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir to ba bi ole re nu gbe se aye re njo kan adua wo lo lo laju ko daruko adua yi to jo arafa yin
inu ọjọ mẹwa akọkọ Dhul Hijja lo na bọ si ọjọ nla lo ọjọ yẹn ninu hadith anabi sallallahu alaihi wasallam ko si ijọ kan ti won ri ashaitan leni to duty to yepere ninu gbogbo ọjọ aye bi ijọ arafa kilode won ni tori pupo ti o ri bi Allah se n bokun na lorun awon eyan yo ma ba lokan je iwo ni wa na ma wa na ni wa na ma wa na ni wa na ma wa na ni wa na ma esin ma pe nkan kan odun ma shaitan bi ki gbogbo wa ka wona ojo arafa yi Allah o fi awon alalaji yo fun se fari ni waju awon malaika eyin malaika mi awon eru mi ni won wa yi shu'than ghubra lawon ti o yari terukum lara kini won wa gan Allah to ti ma ko to tun ma beere awon malaika ko pa forijin re ni won wa olo ni ishadu ajarisi fa inni qad ghafartu lahum mo ti forijin won ani olo aji olowo yen po oda ti ko omore to wa nbe omo la to wa nbe omo rupo giga to lu ogbe osi oni business e o se fi le to ba ku ko gbe business lo so that business yen o fi ni daru ojo arafa ojo nla ni inu mewa ina lo bo si ko to wa di yawmul hajj al akbar ojo odun won pe ni yawmul hajj al akbar ojo hajj to tobi ju kilode won ni tori pe lojo yen gba won ji e mo ka ji kan la nabi se laye anabi sallallahu alaihi wasallam so pe lo ni o ha soko a peran a fa ori wa a lo se tawaf li fadhu ise ton se lojo yen po lododo lododo a ise ojo nbo aya awon alalaji abi Allah awon to ti lo ko lo fun won sense ko si dakun ko tewo gba lodo won ko ma se wahala won wahala lasan ko ma se nawo won ni nawo lasan awa ta ti lo ko lo eleda ko dakun ko sanu awa na ko je ka le lo ni rorun ko si se ni rorun fun wa lati sise yi ko tewo gba lodo ti wa na en to ti lo ri oluwa ko ma se la lo ma ko tun bo sina fun gbogbo wa akramakum Allah be la ma se takbiratun mutlaqa ti o so dal hijaba ti bere Allahu akbar Allahu akbar Allahu akbar la mata la ilaha illa Allah Allahu akbar Allahu akbar la mij walillahil hamd base ma win gbogbo gba nigba ta ba ti ripo su ti bere titi to fi daro jo arafa orisirisi oro lo wa lati na sahaba nipa igbawo gan ni takbiratun muqayyada ni o bere awon Allahu akbar to se ipe ala ibi to ti ma wi kita mu todogbaju on loro ali ibn abi talib radiyallahu an iki yo bere lateyin asuba jo arafa omi okun ni o ti tele na ni tan o e ta nwi gbogbo gba ko ni tan afi ta ba wa lai ta ti bodo se ranti allah afi ta wa ni ko ta ti bodo se ranti allah e ti o tun wa kun ni teyin salati kokan lati asuba jo arafa awi be leyin gbogbo salat ni jo arafa awi be leyin gbogbo salat ni jo odun ijo keje odun ijo keta odun awa pari leyin asri ijo kerin odun eleyi tuma si pe igba na ni gbogbo pinpinpin ni o wa sopin awon ojo nla la awon ojo tin bo yo awon ojo nla la awon ojo mewa akoko na oso dal hijja era kun je ka samulo re kopo anabi ni ka po ni mi ma wi gbolo nta wi un Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illa Allahu Allahu akbar
Allahu akbar walillahi alhamd. Eleyi an fe ka ma gbon soke ni bi wewe re tori anfani nbe nbe fe ni ti o mo pe nta ma winu anfani tun wa nbe fe ni to mo pe nta ma winu ama to je po ti gbagbe oran leti abe Allah kodakun ko se wa lokan ninu awon eru re to se pe won le samulo anfani yi dada eni to lu aba gba fun ninu wa kari pe agbiyanju lati ra eran leya ka le ba je pa wa na pa pipe eran leya koni se pelu gbogbo en to ba ti lo hajiri pe en to ba ti lo hajiri ni o mo pe eran leya ti o si gbodo mo pa lodun kan ko si be nu ofin sharia nitori pe gbogbo en to ba ti lowo to fi le pa Allah hajiri ko lo hajiri ko si nkan to di olona lati pe ran leya ran leya pipa anfani re wa fokunrin atobirin oko le pa ki awo pa bawon omo na ba lagbara won na le pa ran di pupo nle yin nu ko si nkan to boro nbe wa yo igba ta wa ba ri pe agbara wo ka ati daragbo tori pe a o gbodo daworagbo eyan kan so na ni ora anfani nbe fun eni to ba pagbo lati mu kawon ara ile re o ba sorogun ninu lada re amo won o gbodo sorogun ninu owo re tori e to ba pa o so pe ran ile re ni ati ti gbogbo awon ara ile re iyawo atawon ma re tagwara wo ba ti kaka dagbora awa meje ale dawora malu tabi rakunmi awa meje ale dawora malu tabi rakunmi o si daju iki agbara wa ti oka agbon ta ba doju re ko malu pa wa meje la fe pa tabi rakunmi bi idhnillah agbara woka ka anu gbianju tori pe lojo odun leya ko si nkan to fe se lati wa ti suma Allah bi ko peran leya eje ninu re ke fun ya je ninu re bi ebun ke ebun ya je ninu re ni sara o wa ninu egba wa kan igba nabi sallallahu alaihi wasallam so ipe te ba ti peran le ya yin nkan kan ninu re ogbodo seku lodo enikan nu yin leyin jo meta gba todo odun keji awon sahaba ni se bi todun to koja na lodun yi anabi ni rara o eje ke ko pa ma digba to ba wi nse ni mo kan so fun yin pe ke se be lesin nitori pe iyan mu awon eyan ni ntan le je mo wa fe tatara re pakisi yin lo sibi ke se ran lowo ni mo se so pe eran o gboro dijo meta ko gboro tayo jo meta lodo yin se mo ko sibi yan se le kundun eran to ti wo kan iyawo re atawon ma re meta te ma jo didi agbo kan fun jo meta nti o kilo fun yo ti sele nitori pe nu o ma daru e ma lo le gbanse koni rorun tori re won ti powe fun yin pe fe lomi na nbe tori ko ju ni roju sanu leyin re aye ti wa fun yin o le ko eran le are pamo titi digba to ba wo ama o ri ko buyan je nbe ri ko fi se sara nbe olu eleda ko gbadua wa ko ran wa lowo lori ati ma se dada ko le wa jina si gbogbo poda poto subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.